Ana rumbo tapado, rumbo miseria bao. Yey, ana rumbo tapado, rumbo miseria bao. Awa kombi mi lewe, ipe ba wono seje. Emi mi mana siri ewa, ti mo se nsako igala. Ana rumbo tapado, loni ki ma seria bao. Honorable Mustafa, alaafia ọlọ́run elédùmarè kọ́ wà pẹ̀lú ìwà àyànfẹ́ tó ń gbọ́ wọn mẹ́. Mo gbàdúrà lórúkọ tí bàbá àti tí ọmọ àti tí ẹ̀mẹ́ mẹ́mọ́. Ọdún 2020 ó máa jẹ́ ọdún ayọ̀ fún ọ, ọdún ìfọ̀kànbalẹ̀, ọdún ògo, ọdún àṣeyọrí, ọdún oríire lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Olúwa. O máa fi ọdún 2020 yin ọdún nínú ayé rẹ lórúkọ Jésù. Torí pé o máa jẹ́ ọdún ìdáhùn, o máa jẹ́ ọdún ògo, o máa jẹ́ ọdún ìbùkán, o máa jẹ́ ọdún àánú, o máa jẹ́ ọdún oríire. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa, amen. Orúkọ mi ni Apostle Dr. SMO Mustafa JP Babasebi Oba. Láti ìjọ Seed of Christ Golden Church, Land of Reality, Gbaremu, Idiobi, ní ìlú Ìbàdàn. Mo gbàdúrà ní orúkọ ti bàbá àti tí ọmọ àti tí ẹ̀mí mímọ́, àánú Ọlọ́run àti agbára rẹ̀, ìbùkún àti ojúrere rẹ̀, yóò ṣe àwárí rẹ lórúkọ Jésù. Ó dẹ̀ rí àánú gbà, Jésù Olúwa wa, amen. Mo wípé Happy New Year. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ọdún ti ọjọ́ òní. Ojú wa ṣe kíni ó pé ẹsẹ̀ wa sì kò. Adúpẹ́ nínú léyè tí ẹ ti ń gbọ́ mi, tí Ọlọ́run ò jẹ́ kí ìbànújẹ́ kankan ó ṣẹlẹ̀. Olúwa ó máa ṣe o fún ààbò rẹ lórí wa. Ọlọ́run á gbé yín ga fún àánú tó fọhùn ní ayé wa. Ọlọ́run gba ọpẹ́ wa, máa tẹ̀síwájú nínú rere ṣe, nínú ayọ̀, nínú ògo, ìbùkún, ìrànlọ́wọ́, àánú, àṣeyọrí lórúkọ Jésù. Nínú ayé ìránṣẹ́ tó ń gbọ́ mi yìí, Olúwa máa tẹ̀síwájú. Tí ayé ẹ̀sẹ̀ yanu, ògo ni forúkọ láàrẹ, Jésù Olúwa wa, amen. Yes, mi mọ condition tí òǹdí wà ń bá ọ, mi mọ condition tó bá ọ. Ṣé nínú àjẹsẹ́kù ni àbí nínú gbèsè? Irú èké ìtòwò kò jẹ́ mọ́ bẹ̀rù. Kí ni mo wí? Mọ́ bẹ̀rù. O ti rí bẹ́ẹ̀ nígbà kan rí. Ó ti dára wípé bad beginning rẹ máa fún ọ ní good ending. Good beginning rẹ ó máa fún ọ ní good ending. Lórúkọ Jésù ti Nazareti. So mọ̀ pé Ọlọ́run ni mathematics ti ẹ̀ wọ́n yàtọ̀ sí ti gbogbo ènìyàn. Gbọ́n tí ìwé mímọ́ wí ní àtètè kọ́ṣe. Ọlọ́run dá ọ̀run òun ayé. Ayé wà ní jújú. Ó sì sófo, òkùnkùn ń bẹ lójú ibú, ẹ̀mí Ọlọ́run rábàbà lójú omi. Ọlọ́run sì wípé ọ̀dàláyẹ̀, Ọlọ́run sì wípé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni. Mo fẹ́ fi ìmọ́lẹ̀ gbàdúrà fún ọ ní òní ọjọ́ kẹ́nẹ́, oṣù kẹ́nẹ́,
odun 2020 tun wa ba ti e so fun eniyan o ye ko mo pe 2020 yen onemene ni atete ko si aye olorun da orun wa aye o wa wa ni juju o folo wa nbe pa oba lowo lowo bayi mo wori o ibere aye kiki o fone okokun to wa nbe loju ibu o le ni doju ko o le ni oko to sere lowo lowo ma wori o to jade ni pe olorun si wi pe ki imale ko wa imale si wa oro ni oro lo nilo oro laye e nilo oro ni gbe yawo e nilo oro ni to ba de gbagbo oro ti nbaran jade ise agbara lo ma se mo gbagbe pe agbadura titi ile fi mane agbadura ne mo de gbagbe pe a te pari awe 90 days bene awe ona ni agbara wa ti a fi soro ninu olorun bene bibele wi pe lai si awe ati adura oni se yanu kankan ko le se mi o wa mo to ba gbagbo bo fe soro jade si inu aye re ni oruko oluwa olorun awon omo ogun olorun israeli lati january february march april may june july august september october november december ti 2020 ifokanbalẹ lo ma je fun o loruko jesu mi o tan o je rara olorun so fun mi ni ori ibuso ni mo wa ni ojo kedogun osu keje odun to koja ti se 2019 mo gbo ohun na ni eti mi olorun so fun mi pe odun 2020 pe odun ifokanbalẹ ni iwo to ngbo mi odun ifokanbalẹ ni 2020 ma je fun o lati january lo ti ma ni ifokanbalẹ ni gbogbo ona lo ma ni ifokanbalẹ lori oko re o ni ifokanbalẹ lodun yi lori iyawo e o ni ifokanbalẹ lori omo e o ni ifokanbalẹ lori ise e o ni ifokanbalẹ ninu ile e o ni ifokanbalẹ adugbo to ngbe yen o ma ni ifokanbalẹ nibi to ti sise o ni ifokanbalẹ gbogbo nti ni o lara olorun ma mu won kuro patapata iwo ta gbagbo oro ni mo ran jade bibele wi pe oro re ni fitila fun ese me oro re ni fitila fun ese me so de ko lon pa se pe ti mo le o wa so oro ti mo so da o ma da bi fitila o ma je imole yoka okoko kankan ko ni lo bori re an ba bi o saare ijoba okoko oro imole olorun yo mu o jade loruko ti baba ati ti omo ati ti ememema oro iyanu ti mo ran jade yo wo inu aye re loruko Jesu o de ri anugba Jesu oluwa wa amen to ba gbagbo dandan ni ko yin olorun mo ti so tele pe odo yi ko mo nkan ti o plan for 2020 ni plan ni focus ni bi ti o nlo be ni ma ko egbe kegbe ni 2020 subo olorun re ninu adua gbigba ma gbadua lai simi ati lai sare duro ninu olorun gbekele gbagbo pe yo ran olowo ba gbekele eniyan bibeli so pe awon to ba gbekele eniyan oni won da bi en ti dagbe lageju ti o solu olowo be ni amo to ba ti gbekele olorun o ma da bi igi ti agbe si eti pa odo ti ki beru ni odo oda nitori na gbekele olorun lati january to december wari to lo ma se ninu aye e ni odun yi wari pe gbese ma ditan laye e feran olorun so mo ma gbe eniyan sinu ma ba eniyan ja rin ni waju oluwa ki o si pe gege bi ati ko si abraham ni inu iwe mimo genesis chapter 17 verse 1 rin ni waju mi ki o si pe o pe oruko re kini o tun pe ni bakeji ko ba le gbo dada ni niwaju olorun ni igbagbo ko de gbagbo sumo ni igbagbogbo faramo bo de mo wi pe ki yo doju ti o lailai mo gbadura loruko oluwa to daye ati orun ogun ti fa eniyan kuro le ni adura ki yo nepa lori re yo de dara fo jesu oluwa wa amen sare gbadura kan wa so fo olorun ni 2020 oluwa
ma je orogun ile nini ma je omo mi orogun ile nini ma je arogun alatako ma je arogun idiwo ma je orogun ile nini ma je arogun atako ma je arogun idiwo ma je orogun ile nini ma je orogun atako ma je orogun idiwo tomo tomo tayata toko toko o ya gbadura ma gbadura ma gbadura ma gbadura ma gbadura o ya gbadura o ya gbadura angel is on be reda o won wole alagbara ti da wadua je ki adua won iranse re ko se itewogba de waju re ogori foruko la re Jesu oluwa wa a me bo se gbadua yi olohun de ma gbo loruko Jesu olohun ma gbo gbogbo eyin te fe rin ajo mo fi yin le olohun lowo gbogbo rin ajo te ba nlo Nigeria le nlo ni e nlo le Hausa e nlo le Igbo e para se ko abi o nlo si ilu Igbo abi African country bi lo nlo gbogbo ibi ti o ba nlo mo fi irin ajo re le olorun lowo je ko pa omo ni okan tara ki abo olorun ko daju lori re ki a je Jesu ko se didi re ki o pa omo ni okan tara ki abo olorun ko daju ki ogo ko gogo ma se ja o ki owo olorun ko wa lara re asere ko di omu gbogbo irin ajo re o ma yori si rere ogo ni ti Nigeria ba lo si irin ajo ogo ni tele o lati le lo si irin ajo gbogbo irin ajo to ba re olorun o pa omo mo gbadura gbogbo awon arinrajo olorun ba mi dabobo won ki owo olorun ati agbara re ko wa lara yin o ni wo ko pelu ti ori re buru abi e ton ti sepe fun owo olorun yo wa lara re yo si ba so isise re yo pa omo loruko Jesu ta ba ri enikan tan ti sepe fun to ba ti se mistake ba owo moto nitori ti re ori ofe o ma yi bi kuro lori e agbara olorun yo wa pelu re o de se bi oba Jesu agbara wa amen to ba ti gbagbo o ri ogo olorun a o le sala ifi aisile lati bo eri oni ojo kene osu kene odun 2020 odun ifokan bale odun ogo odun anu odun ateyori be ni oluwa wi yo de dara fo eje ke yo wole eje ka bo eri oruko yin ati bi ti e tin pe Okay, Adonis, Adonis, Adonis. Okay, can you tell us if we? Oh, yeah, I'm learning. Ona atije ona atin se mi gan o toju se ti bo lo lo wa agbara ni ta kan ni kan na owo kan fun mi kan o to lo fun mi ni owo ko se owo ta mi se to lo ko ni o se to kankan o kan pa owo je mo mi lowo ni to ti pe gbogbo ja ni o ta bu ti o ti ti raja bo olorun baba ti bi oba o dara ni lo aje ni o lo wa agbara mo se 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 lo ta ti mo se gbe de so ti mo de ti apere ta ti wa ju o ti wa ju Hallelujah. Olorun seun. Ogun t'Olorun se ko ni gberi mo. Gbogbo eto yin pata l'Olorun a gba fun yin. E n ba gbo ri ti ba gbagbo, orun a gbe to won fun won. Jesu, Oluwa wa. Oruko yin ati bi ti e tin pe. Kenetoluwa se fun yin. Nkan to lu a se fun mi ni pe mo wa program ni aro lati ma fi dede
mo dupe lodo Olorun gba ti mo ma dele mo ri gba awon le ti ja ile ko won ti ko gogo eru gogo irise jaba ton ko wa mo ba nle wow Olorun ba ti o je ko gba ti o je sun le de ko tun o ki ba mi le de ko tun o pa mi mo ni Olorun ba doku okay e wa ti so orujo ye beni sa a dupe lowo Olorun mo gbadura abo Olorun ma daju lori yin amen Jesus imo ta lori ko dasan amen Jesus e je Jesus ko se di fun yin o Jesus Oluwa wa amen e se ra God bless you oruko yin ati bi te tin pe oruko si mi ya fe lada ko lati pad kene to lo wa fe fun yin ati Olorun se ni ma aye ni ko ko lo po lo ko kan ni Ìpínlẹ̀ tí mo rí tó jẹ́ ìyanu fún mi ni ọjọ́ àìsàn ọdún kérésì yìí. Ok. Ìkàkọ̀ òṣèlú. Mo ti máa ń sìk láti ìgbà tọkọ mi kúkú tó rópò ní mí. Mo máa ń sìk tó jẹ́ pé mo ti ẹ̀ ní rí. Kò sí ìran tó máa ń ṣe ní pẹ́lẹ̀ bọ̀ ìgbà tọkọ mi kúrò. Mo ti pé sísẹ̀ sí wá wá ń kọ̀ gbéragbéra àti mo wá dọ̀ sí nǹkan tí òṣèlú yìí láyé mọ́ ní ìdílé ìfúnpá gbogbo. Tó gba jẹ́ kókó wá fún mi ní kọ̀ǹtà. Ṣùgbọ́n láti November ní 2019 mo ti ń gbọ́ sí ìwúrọ̀ yìí mo ti ń gbọ́ program tọmọ ní obìnrin ọ̀sán mi ti sọ pé kí n máa gbọ́ láti máa ń jọ ń bọ̀. Ètò nǹkan dẹ̀ yàtọ̀ láyé mi. Ìrìnsìpá yẹn kò fi bẹ́ẹ̀ sí mímọ́. Ìrìnsìpá yẹn kò fi mímọ́. Ó wá di ọjọ́ kérésì mi sí ìlú mi ìtàkùn láyé. Ó ti ra ẹ̀sùn kérésì 24. Nǹkan kò ṣe ní lálẹ́ ọjọ́ ìdè ìtàjọ́ program ní Monday ìtàjọ́ program nígbà tó dàrọ̀ sí ìjà ìpínlẹ̀ ìpínlẹ̀ mi ní kàtà àtà ni mo pè é ìjà ìpínlẹ̀ rẹ̀ ni ó rẹ̀. Sílẹ̀ sí mi rẹ̀ máa ń sábà dé ní fibroids ní mo dẹ̀ máa ń rìn ìjìnkọ̀ ẹ̀sìn tó má ṣe mí tí ò sì ṣe mímọ́ láti gbà tí mo fi ń bọ omi ọ̀dẹ́. Ìpé ṣe wá di àti ọ̀sán ọjọ́ yẹn ṣe láti àárọ̀ ọjọ́ sí ìgbèrò. Ìpè ṣe wá ti tẹ́jú pé nǹkan yẹn kà ń ṣe ní ìwọ̀n pé ṣe ń ṣe mímọ́. Mo ṣáàpù mọ́júmọ́ Mọ́ndé mọ̀júmọ́ sí ìjọba tí mo dẹ̀ ti ṣe nínú balẹ̀ ìṣe dáadáa. Mo tútù mú mi láti inú gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ṣe ní lóru. Ìṣòro ní pàtó wá sí ìṣòro. Bá bọ́ sí bẹ́ẹ̀dì ìgbẹ̀ lẹ́nu mo sọ òtútù yìí pọ̀ bí mo ṣe pọ̀ pẹ̀lú bẹ́ẹ̀dì náà tó bá bẹ̀rẹ̀ ṣe ní ìdúró mi mo bá mú mi ò lè mọ́ ìkọ́ ajọ́ bẹ̀rẹ̀ àwẹ̀ mi láti mọ́ tó mi ò lè mọ́ mi yẹn tó mi ìdáàbẹ̀ sí kàkà ní ìdènà mi mo bá mú mi ní mo gbà tó rí ìgbà tó jù mo fi pọ́ fún ara mi mo ti bẹ̀rẹ̀ mo wọ́n bẹ̀ mo bẹ̀rẹ̀ sí kí pé fibroid yẹn ti fẹ́ ṣe ní inú mi ti bẹ̀rẹ̀ sí ní ìgbà bó ṣe máa ń ga. Ó ní ìwé fún kí ní mo mọ̀ pé ṣé èṣù ní fẹ́ pè mọ́ mi. Ó tún ní mo ti bẹ̀rẹ̀ àrùn àtàdúrà yìí for 90 days. Mo wá ń parí lọ ní nǹkan ìwádìí mi. Mo ṣáà pẹ̀lú ọwọ́ ọlọ́run dápé. Ilẹ̀ mọ́ láàárọ̀ ọjọ́ kìí báyìí. Gbogbo nǹkan ọ̀dọ̀ ṣe mímọ́. Gbogbo Hallelujah. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Lọ́jọ́ kejì ọmọ mi kan wà lórí ìgbà ẹ máa ń tẹ̀sí ọmọ yẹn ló ń gbogbo kan ó dẹ̀ fún mi ní kí n lọ lọ́jọ́ yẹn. Mo tẹ̀sí ní ìgbà pé kẹta àdúrà mo pé mo ń gbá àwẹ̀ láti ìbẹ̀rẹ̀ àwẹ̀ yẹn àti ìjọba ẹ̀rọ mo bẹ̀ sí ọlọ́run mo ní májẹ̀mú pẹ̀lú ọlọ́run ọba kó tó ṣe ìyá ńlá yìí. Hallelujah. Hallelujah. Ó gbàdúrà lórúkọ Jésù ìyanu mọ̀ọ́sẹ̀ láyé lórúkọ Jésù ọ̀nà ó mọ̀ là fún yín ẹ̀ ní sàìsàn gbogbo ẹ bá ń gbọ́rọ̀ yín tó bá gbàgbọ́ kí àìsàn kó dìtàn láyé wọn Jésù Olúwa wa. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè.
orúkọ mi ni Bọ́lá láti Ìwòrò. Kẹ́ni tó lu ase fún yín? Olúwa ṣe bẹbẹ o, Ọlọ́run bàbá ṣe tí ọba ó ṣe bẹbẹ o. Wọ́n pè mí ní ìlú wa pé ara àbúrò mi ò yá ní alẹ́ Sunday tó kọjá. Ok. Pé kò lè sọ̀rọ̀ mọ́. Ok. Ìlú ní sáìtì oko Iléṣà ni. Ok. Pé kò lè sọ̀rọ̀ mọ́. Ìyàwó ẹ̀ ló pè mí. Mi sáàmọ̀ ó ti tó bí aago mẹ́wàá lálẹ́ ọjọ́ náà. Ìmọ̀ nǹkan tí màá ṣe mọ́. Bẹ́ẹ̀ ni mo ń jáyà. Létà mo wá pé ìyàwó ẹ̀ padà. Tọ́lọ́ ní kò lè ó kàn mí lásán ni pé kò lè sọ̀rọ̀ jáde mọ́. Ó kàn sùn kalẹ̀ ni wọ́n dẹ̀ ti lo oríṣiríṣi ẹ̀rọ fún. Wọ́n ní kò dìde. Bí mo tún ṣe pe ìyàwó ẹ̀ padà nìyẹn, mo ní mo kàn rántí prógàmù tí mo máa ń gbọ́ ni Ọlọ́run bàbá ṣe bí ọba. Mo ní ó yá kó máa sọ pé Ọlọ́run bàbá ṣe bí ọba, bá mi dá ọkọ mi padà. Bémi náà ṣe padà bẹ̀rẹ̀ sí ní gba àdúrà nìyẹn pẹ̀lú àwọn ọmọ mi inú ilé, torí màmá ọmọ yẹn ti kú. Bàbá ẹ̀ náà ti kú. Ọ̀sẹ̀ mi ni mo dúró gẹ́gẹ́ bí ìyẹ́ bí mo ṣe mú fọ́tò ẹ̀ lórí fóònù mi. Mo tẹ fóònù ẹ̀ pa fọ́tò ẹ̀ jáde. Mo mú kíní kọ́ọ̀sì tára ní ṣọ́ọ̀chì. Mo gbé sí orí fọ́tò ẹ̀. Ó mi àdúrà. Mo fi wọ́n orí fóònù mi. Mo ṣe bẹ̀rẹ̀ àdúrà nìyẹn. Pé tó bá jẹ́ tòótọ́, ìwọ Ọlọ́run pé bàbá ṣe bí ọba. Bá mi tẹ́ ẹ̀mí ọmọ yìí padà níbi tó wà. Tóótọ́ mi ò rí. Ṣùgbọ́n mo fẹ́ kó lọ jọ́wọ́ agbára rẹ̀ ń bẹ̀. Kó lọ ṣe bí ọba ní ayé ọmọ yìí. Ká má fojú sun ẹkún ẹ̀. Mo ṣe gbàdúrà nìyẹn títí di 12. Bẹ́ẹ̀ni mo tún wá pe ìyàwó ẹ̀ padà. Ó ní kò dìde. Mo ní kó tún máa gbàdúrà kó sà máa dárúkọ Ọlọ́run bàbá ṣe bí ọba. Èmi náà ń pè níbí. Bí mo ṣe fi ìgboyà sùn ní alẹ́ ọjọ́ náà nìyẹn. Nígbà tó di aago márùn-ún bá a ṣe pè padà báyìí. Tọ́lọ̀ máa jẹ́wọ́ agbára rẹ̀. Fún rẹ̀ ló gbé fóònù. Ó ṣe gbé fóònù nìyẹn o. Inú mi dùn mo ká lẹ́lúyà. Torí ìyàwó ẹ̀ ti sọkún. Ìgbà tí ilẹ̀ wa mọ́ dádì tí máa padà pé àbúrò mi yìí oko ló ti ń dà. Ó lóun ti wà lóko torí àgbẹ̀ ni. Ó lóun ti wà lóko ó ti ń ká kòkó. Ó jọ mí lójú o. Wonderful. Mi ò lè pamọ́ra mọ́ ni mo ṣe ní kémi náà tẹ̀rí o. Mo gbàdúrà lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ogun tọ́lọ́run ti ṣẹ́ kò ní gbérí mọ́ lórúkọ Jésù. Gbogbo ẹni tó bá ń gbọ́rọ̀ ẹ̀rí yín tí wọ́n gbàgbọ́ lórúkọ Olúwa ọ̀run kó dá sọ́rọ̀ wọn lórúkọ Jésù. Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ ti máa ṣe nìyẹn. Ọlọ́run ṣe bí ọba o. Bẹ́ẹ̀ ti máa ṣe nìyẹn. Ọlọ́run Mustapha o. Bẹ́ẹ̀ ti máa ṣe nìyẹn. Ẹ ti ṣe yí o àwọn pẹ́ wa. Bẹ́ẹ̀ ti máa ṣe nìyẹn. Ọlọ́run ṣe bí ọba o. Bẹ́ẹ̀ ti máa ṣe nìyẹn. Ọlọ́run Mustapha o. Bẹ́ẹ̀ ti máa ṣe nìyẹn. Ẹ ti ṣe yí o àwọn pẹ́ wa. Ọlọ́run ẹlẹ́dàá gbé yín ga fún orí ọ̀fẹ́ ńlá èyí tẹ́ fi fún wa fún àwọn iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀ nínú ayé àwọn ènìyàn wọ̀nyí. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run máa tẹ̀síwájú jẹ́ ká lè máa yàn lógo. Jésù Olúwa wa amen. Mo gbàdúrà lórúkọ Jésù. Ìwọ náà máa ní ẹ̀rí lórúkọ Jésù ti Nasareti. Mo gbàdúrà gbogbo ẹni tó bá dìtẹ̀ rẹ ní ọdún yìí Ọlọ́run máa tú àṣírí wọn. Ẹni tó bá lépa ibi sí ọ Ọlọ́run máa tú àṣírí wọn. Èmi àti ìwọ mo gbàdúrà for 2020 gbogbo ẹni tó bá ronú ikú sí èmi àti ìwọ wọn á forí ara wọn gbé bó ti wù kí wọn pọ̀ tó. Ọlọ́run máa jẹ́ ìgbéga fún wa lórúkọ Jésù. Àgbà ọ̀run máa dì ọ́ mú ó dẹ̀ kọrin hallelujah. Mo gbàdúrà gbogbo ẹ̀yin oníṣòwò 2020 yìí o iṣẹ́ ẹ máa pé ọ lórúkọ Jésù. Ẹ máa pé ọ oníṣòwò ò ní jẹ gbèsè. Ọlọ́run á dìde fún ìrànlọ́wọ́ rẹ. Iṣẹ́ rẹ á dìde padà ó rí aláàánú oníṣẹ́ ìjọba. Ọlọ́run máa fún ọ ní ìgbéga. O rógun eléniìnẹ́ ọkọ ọba àti adáọba kò ní sá ọ lẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin olówó oṣù iṣẹ́ olówó oṣù Ọlọ́run á gbé yín ga yóò fún yín ní ìgbéga níbi iṣẹ́ yín. Ọlọ́run ó dìde fún ìrànlọ́wọ́ rẹ lórúkọ Jésù. Ó rí ànúgbà. Mo gbàdúrà lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun gbogbo àwọn èyí tó jẹ́ pé wọ́n ń gba kọ́ntrátì ni. Ọlọ́run yóò bùkún fún iṣẹ́ rẹ. O máa kọ̀nẹ́ẹ̀tì ẹ mọ àwọn èèyàn ńlá lórúkọ Jésù. Ọlọ́run á gbé iṣẹ́ rẹ sókè. Gbogbo agbára tó bá dìde láti ayé rẹ lẹ́nu Ọlọ́run á yọ wọn lẹ́nu. Mo kalẹ̀ kò fún àánú jẹ́ kí àánú kọ́ bá ọ rìnrìn àjò. Torí pé bẹ́ẹ̀ ni wípé Olúwa
ni oluso agutan mi oluwa loluso agutan mi ni gbogbo bi ti o ba lo loruko Jesu oluwa yo je oluso agutan fun o yo pa omo ni oka ti ara abo olorun yo daju lori re gbo mi dada akosile oro olorun gbogbo ti anka otito ni won be se ni won de se gbekele won o de ki disappoint eyan otito ni oro olorun en to so pe oluwa ni oluso agutan mi o so kan to tele o ni emi ki yo salai ni ni odun 2020 o ni salai ni loruko Jesu Christi o no mu mi dubule ninu papa ko tutu o mu mi lo si o mi dake roro o tu ok mi lara ni odun yi olorun ba fun o ni itura okan loruko Jesu o bi lo nipa odun dodo nitori oruko re nitori oto bi mo ti lerin lara afoni fojo jiku emi ki o beru ibi kan tori pe oluwa wa pelu mi ogora so pa re won tu mi ninu mo gbadura loruko Jesu ewu ni wo ni 2020 abo Olorun yo daju lori re loruko Jesu yo ma je itunu fun o ni osan ati ni oru yo wa pelu re gbogbo ogun to jani to gboru kuro loju eniyan ogun yen ma se laye loruko Jesu iwo teta bi lo je sile waju mi loju awon ota mi iwo da oro simi ni ori agbo mi kun akunwo sile ni toto ire ati anu ni o ma to mi leyin ni oju aye mi gbogbo emi o ma gbenu ile Oluwa lai lai to ba gbagbo mo so fun o pe ororo ayo a o da si olori loruko Jesu leko anu a de si fo o de se bi oba Jesu Oluwa wa amen ma gbagbe pe ati kede tele pe ki yo si pade agbara lati se bi oba laaro ye ati gbadura ye ni oru ni agbamoju eyo kolukuluku eja so ni sodun ka yin olorun ka gbe olorun ganun le ninu le abi ni gbogbo bi ti a ba wa e toju awon omo yin e wa pelu awon omo yin yes enjoy yourself with your family agbara lo yo da pelu e mo mo pa olorun alaanu yo faanu ba orin ajo loruko Jesu a o pade lo de ola ni olodo prayer ma wa ni olodo lola bet ni so oru ni ojo Friday iso oru akoko ni odo yi o ma lagbara pupo be ni ipade ma wa ne apete laaro ojo Friday isi abi ororo akoko ni odun ye ni ojo Sunday bene loruko Jesu ori anugba iri ati anu yo to leyin loruko Jesu yo de dara fun omo gbadura o ti ra anugba gbogbo eyin tolorun lo fun ise iranse yi ni odun to koja ha ni odun yi olorun ma ba gberu re loruko Jesu gbogbo inawo ti re olorun yo dide yo de na kai bukon ti aye re loruko Jesu o de ri anugba yo dara fun wa de se bi oba mo gbadura loruko Oluwa olorun awon omogun pe odun 2020 o se lo ma yin olorun yo de dara fun o Jesu Oluwa wa amen number for my said message yesterday 08082088888 gbo lekan si 08082088888 loruko Jesu wa ri anugba iwo le ri kan loruko Jesu waka mosi do Christ o di church na ti do pade odu gbada arale ni be ni baba ti do adura ti ni o mu to lele le olorun a se ni be ita mi ka ojo to ti pe olorun a soro le dayo ikida fu gboro ti yere Oh, no, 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 no,